tẹ̀lé mi ká lọ sínú ẹgbẹ́ òṣèlú APC tàbí kí ẹ kọ̀wé fipò yín sílẹ̀. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom ló sọ bẹ́ẹ̀ fún àwọn kọmíṣánná rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom Umo Eno ti pàṣẹ fún gbogbo àwọn kọmíṣánná rẹ̀ pé kí wọ́n tẹ̀lé òun ká lọ sínú ẹgbẹ́ òṣèlú APC tàbí kí wọ́n kọ̀wé fipò wọn sílẹ̀. Níbi ìpàdé tó bá àwọn ìgbìmọ̀ rẹ̀ ṣe ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí ló ti sọ fún gbogbo wọn pé gẹ́gẹ́ bí wọ́n ti mọ̀ pé òun lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, òun kọ ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Dandan ni o kí gbogbo wọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ òun kí wọ́n tẹ̀lé òun darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Gómìnà wípé kọmíṣánná tí èyí kò bá tẹ́ lọ́rùn kó yá tètè kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ni o. Ó ní òun kò ṣetán láti bẹ ẹnikẹ́ni láti gbọ́ o tàbí kí wọ́n sì má retí pé kóun wá pàrọwà fún wọn. Ọ̀rọ̀ rẹ̀ tẹ̀síwájú pé òun kò ní fààyè gbà kí àwọn ọmọ ìgbìmọ̀ wọn jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n mọ̀ yóò máa ṣiṣẹ́ tako òun nínú ìṣèjọba òun. Ó wípé gbogbo wọn ló gbọ́dọ̀ ṣe òdodo sí òun nípa títẹ̀lé òun lọ sínú ẹgbẹ́ òṣèlú APC.